Kò sí bá a ṣe lè ṣe bọ̀lọ̀ tí ò ní rùngbẹ́. Bẹ́ẹ̀ gún lódó, bẹ́ẹ̀ lọ̀ lọ́lọ́, ìwà ata ò ní fata sílẹ̀. Èmi lè bọ̀lọ̀ tó pẹ́ nínú igbó tó rùngbẹ́. Èmi ni tamọ lójú ọmọ ata tí ò gbá àlọ́ àfikúta ni. Èmi lọmọ ilẹ̀ ẹlẹ̀ tí wọ́n ní kẹ́ ẹ má gbé gorí ẹní. Torí bó pẹ́ bóyá n ó ṣèjàrunpá sílẹ̀ ẹlẹ̀ tí wọ́n bí mi sí. Èmi lọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń dunra ẹ̀ nínú. Tó nílé ọlá tóun ò lè dé ò yàtọ̀ sílé ìyọnu. Èmi ni kì í finú tán olóore tí í béèrè ẹ̀jẹ́. Tó ní ẹgbẹ̀rún ọ̀kẹ́ tẹ́ ẹ fẹ́ fún mi èyí kí lẹ fẹ́ fi gbà lọ́wọ́ mi. Ṣùgbọ́n ayé ni mo bá ìwà mi náà, mi ò gbé e wá látọ̀run. Àwòrán ọ̀tọ̀ tí mo fi ń wo ayé kì í ṣẹ̀dá ọwọ́ mi. Òye táyé fi hàn mí náà ni mo kúkú ń rí. Àìjẹ́bẹ̀rẹ̀ tí jápo sáyà ṣebí lára oríkì mi ni. Àtìgbà téyín ti hù lẹ́nu ọmọ orí fúlò ni wọ́n ti wa ẹran sí i níwájú. Wọ́n ló nílò ọ̀pọ̀lọpọ̀ potéènì kétò ìdàgbàsókè ẹ̀ má bàa mẹ́hẹ. Bára tiẹ̀ ṣe ń wá potéènì lára tèmi náà wà. Àmọ́ kò pọ̀ nílé wa. Ohun tí mo wá lọ sínú ìsasùn ìyá mi rèé tí mo gé pọ̀nmọ́ rẹ̀ sẹ́nu. Lílò ọjọ́ náà ò tó wíwọ́. Nígbà tó yá, mo rí i pé ìyá pọ̀nmọ́ nìkan kọ́ ni mò ń jẹ. Mò ń jẹ̀yà bàbá mi tí ò gbóyún mi lọ́wọ́ ẹ̀. Mò ń jẹ̀yà bàbá tiẹ̀ tó fi bí ìfẹ́ pa á tára ilé ọkọ fi yá. Mò ń jìyà pé mi ò kú sínú oyún. Wọ́n tún bí mi sáyé mo ké bí ọmọ tuntun. Èmi ń ké, màámi ń ké, kòbókò fúnra ẹ̀ ń dún bí orò. Wá wò mí lábẹ́tẹ̀ lẹ́yìn tá a bá sáṣẹ́ àárọ̀ tán. Níbi tí mo ti ń jẹ bọ̀kọ̀tọ́ márùn-ún lórí ìjókòó kan. Ṣùgbọ́n mo kàn ń jápo sáyà ní lójoojúmọ́, mi ò rọ́bẹ̀ jẹ. Àsìkò ẹ̀ ti kọjá sẹ́yìn lẹ́yìn. Àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n ti ń kọ́ wa bá àti jìyà. Dibi mọ́nú kiri òkè lọ nídàájí. Bó o bá ti léèwé dé wá fara yáná nídìí àgbàdo sísun. Kó o lè kọ́ bí wọ́n ti jára mọ́ṣẹ́ nígbà ìwé. Ṣùgbọ́n nísàlẹ̀ ọkàn wọn, irọ́ gbayawu ni wọ́n ń pa. Pẹ̀lú ìbànújẹ́ ni wọ́n fi ń fún mi láwọn èròjà tí mo máa nílò nígbà tí mo bá dàbí wọn. Torí àwọn fúnra wọn mọ̀ pé ó ṣòro láti fò dókè láì níyẹ̀ẹ́. Bórí bá sì wá ṣe é tí mo rìn kọjá ibi tí wọ́n dé láyé. Bí mo rẹ́rìn-ín ẹ̀yẹ lásán, ayé akitẹ̀gànbọ́. Wọ́n á lò náà máa ń pera ẹ̀ ní nǹkan. Ọmọ ilẹ̀ ẹlẹ̀ lásánlàsàn. Èmi lẹni tí ẹ̀rín rẹ̀ jẹ́ wúrà iyebíye fún. Tí òbí ń kì ọ́ nílọ̀ pé kí o ṣọ́ra pẹ̀lú ojú ayọ̀ tí ò ń fi hàn sí mi. Kí n má bàa fi ọ́ ṣàtẹ̀gùn débi tí ìran bàbá mi ò dé rí. A ò lè jọ rí ayé bákan náà lóòótọ́. Torí ohun tèmi ń sunkún ebi lé lórí ni ìwọ jẹ lájẹjù tó ń run ọ́ nínú. Bí mo ṣe ń sunkún ni ìwọ náà ń sunkún. Ṣùgbọ́n ìnira wa ò jọra wọn. Kò sì lè jọra wọn láéláé. Wòkè, wòkè, ọmọ orí fólò. Ìwọ fẹ́ gun àjà, èmi fẹ́ gun fólò. Òun wojú ọ̀run bíi kó o lè fò. Èmi ń wo orí ibùsùn rẹ bí àfòpin ayé. Ìbànújẹ́ ni bàbá ìdùnnú. Ẹkún ni bàbá ẹ̀rín. Kò dùn mí pé bàbá àwọn méjèèjì yìí ni mo mọ̀. Ṣebí lára òfin ayé náà ni. Ó kàn wù mí kí n fojú kan ọmọ wọn lọ́jọ́ kan. Kí n róde kejì ayé tó tutù gbẹ̀dẹ̀ bí omi àfòwúrọ̀ pọ́n.